gbogbo àjẹ́ ara ló ní gbogbo àwọn àjẹ́ ara yẹn la ṣàlàyé fún wa dáadáa gbẹ́rẹ́ kọ́ làjẹ́ ara o bó o sin gbẹ́rẹ́ wọn ò mú ọ o kì í ṣàṣejẹ o bó o ṣe jẹ ọlọ́nu àròmú kọ́ o bó o ròmú tó tiẹ̀ bọ́ ń tiẹ̀ nu kò jù bẹ́ẹ̀ lọ o sọdá ń tiẹ̀ nu wọ́n kàn pè wá ní àlásà ní pé tó ara bí lọ pẹ̀lú ògo Ọlọ́run nǹkan kan ò ní ṣèmi àti agbára wọn ò ní ká wa mo sọ kínní kan eré làwọn èèyàn pè mo láwọn nǹkan burúkú yẹn ní agbára Ọlọ́run kò ní ṣiṣẹ́ kankan mọ́ l'Ògbómọ̀ṣọ́ yìí kò lè ṣiṣẹ́ mọ́ kì í ṣe Ògbómọ̀ṣọ́ ti wá ìmọ̀ gbàgbé ẹ̀ ní Ọlọ́run la kú wí gbà léèyàn lágbára Ọlọ́run gbogbo èyí tẹ́ ní nǹkan burúkú lé yẹn má lọ kó dànù ọkàn máa fi lura rẹ ni àbí kò máa fi lu àwọn ọmọ rẹ kò ní ṣiṣẹ́ lára mùsùlùmí òdodo l'Ògbómọ̀ṣọ́ wa yìí irọ́ lọ́sàn Yorùbá level Ọlọ́run jẹ́ ọ̀dà fáfá wa ṣáà wà papọ̀.